still celebrating 40 years of Lagos television. Mo fẹ ke egbohun kan lati le lai roju eni to nso rara. Egbohun yen laarin iseju kan. Ke wa ma je lenu wo le pe ta lo lohun yen, ta lo loju yen. Gamburo bi ni mimo ti omu ti olo ni ala funfun gbo laarin oniru aso o. Kaabo. Aye oni taposala na araba yi oni wo. Amen. Tori pa bere tutu be ni gbogbo eran ko ti jian tati to tin sinmi. Ki salary le mi abe fe ba fe tumo re eye mi wo fini fini erin be ka mo ka bi gan ke pa be kan ya ni o. Be ni. Ida loju meji edma ni eku de ne saba mo agbamu e mo fi doju togun. O to ni. Eni ba ni kini onda wo tin diju re mu. On tele waya si laka yinu popo mi ti wa fe je re wo. Be ni. Olorun ba mi to se mi be ibare o. Kabiyesi o. Oba ha oba I, oba, o, oba, un, oba, I, oba, un, oba, un. Lekwede. Oba tin se ohun gbogbo, lori ohun gbogbo, lojo gbogbo, nigba gbogbo, lose gbogbo, losu gbogbo, nimo gbogbo, feyan gbogbo, ati gba gbogbo, igba gbogbo. Abe fe ro. Gbogbo eyan pada pada laki. E ti gbo ohun akoko yi ugba, ola ye ka kokko ju ro ba ni soro. Pe ke ma pe ta lo lo mi, ta lo soro. Show money, abe bi, abojulumo. Eba nsi aso loju egu ah sorry eba nsi aso loju ohun ta gbadun so yin eba ki gbo ara le ki loruko yin lekun re so inje mo kin gbogbo kaaki agban la yin bi gbogbo te tin wo mi ketekete lori ETV nilu Eko yi o emi na ni Ola Oluwa ti gbogbo eyan ma npe ni Arole Gbenga Adeboye emi na ri be ba wo mi dada ri pe mo jo Gbenga Adeboye abi fe je ngbe tele kaaki agban la aye emi gangan na ri atun bi Gbenga Adeboye na ri mo pada wa latodi orun wa ni emi na ko Olorun ba mi na loju ri be Olorun ni mo dupe o baba ti o pe mi o le niyan kabiyesi o mo dupe o baba ti o pe mi o le niyan Gbenga ti pada Ogun taye gbe o ti jajo won loju o to ni abe fe tomo tomo ero to dagba mo dupe pe o ti lekun mo won wallahi o ni bi kan lo mo dupe o baba ti o pe mi o le niyan se ni se ran pada ti ba ni Gbenga Adeboye ti giri ko to di pe won je lohun ah e ma se won lotu emi o ri Gbenga Adeboye ri o Riri rara pore ba. Eh, ti fun lala na ri boya awon na mi kon tin ti gba we yi o abi gba ohun yi o. Ah, rara. Lala ri won ri emi gangan na mo pada wale aye. Be ni. O tro ya jo kele ni pe ah bawo la se. Mi se tu won se boya po da wa boya o ti bi ohun si bi kan ki Olorun to de. Ko je po mo wale nu. Ah. N bo de wa lohun ori won ri e je pe ibi ta tun ronu si ona be ko lo gba niyan. 2 gate 12. Omo lu oni gangan. Eh, omo Osun State. Ni ikilia ko dodo kire laje okay ta ti je ni pepepe ngba ta ti wa bere ni bawo le se ri ohun yen le se ngbo won ko yen ngbo won ko yen gbogbo e won to yen abare bi se to yen ti so fi wa ti e wa abi be se lo lati le eh le ba so ba ni joyin boyin bo ni le gba gije eh e se on lotu gege be na la bi ni mo so fun yin pe mu ri Gbenga Adeboye ri lekan best ni kun ko to di pe mu nsoro bi Gbenga Adeboye abefe yi mi o gbo Gbenga Adeboye ri ti le nto Olorun ba mi o si Olorun ni yara wa le mi mo nda wa ti mu ti mo nda korin orin on si ni orin aye to mu kon gba na pe mu Olorun pe mu bo ri be jo kan le mi kan ti e wa n kiri oja lo ki mo mi gboja le mi lori mo kan ri bi tan ti n play orin omo ba lo ba won be pe ah e wa n bi orin je mi mo nko nu yara wa mo le yin mo n play bi eyin kini ara bi be ni ta wa ja mi si pe enikan ni be tele o jin je Gbenga Adeboye o ngba te mi gan wa ri mi ti mu wa perform to ba sa ko nso bu oloku de o mo le mi etoku mo pe mi loku mo nitori Olorun emi etoku e wo e fun Olorun le yi o won da pinu wa de gan pe e a pe yin e de je wa ni wo yo dun mewa si bi ta wa yi bu le ti fe ko win ti gbe mi bi si dada ni ah mo fe ko hun yi ko gbe mi ka ki agban laye gbogbo ilu oyinbo everywhere ni mo fẹ kun ilu oyinbo ilu oyinbo iraki na ilu oyinbo rara e ma america afghanistan gbogbo bi to ti je to ti gbolohun fun ara e eh mi to ti kọkọ gbe mi de eh ko tun gbe mi kọja abẹ inu wa du ko fẹ fẹ lo toro olohun wo ni wo le ni ayi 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 amen mo yan ti le ba so lori facebook instagram eh e se te ba fe ba mi soro lori facebook
e lo kleti fun ola oluwa arule gbenga adeboye kete kete bayi na le mo ri mi be ngba ti isu be ni arule gbenga adeboye isogun data normal to ba ni data e ba nkan lo ba ni soro yin ta sa ni dele agbara tori ile yen kun fofo alejo je ti kini apo still celebrating 40 years of Lagos Television e se ero ba ni soro te le pe mi sina re o gbogbo eyan ara Lagos baba ta wa mbi jamo laya bi epe ni o baba nla ora ba buto ni epe ni o ma ja number are you back to send alagba ni number lele e ma pe mi sori 0814628 9253 boya ke po le kan si jare e ma pe mi sori 0814628 9253 aye ya da won ni ye pa ko fun yin o adupe yan pata to ba gbadun la ki e pe gimi okun fofo alawa ni dinole e ja bi agbara anbo